Oh,
الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا قيما لينذر بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا. دعواهم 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 فيها سبحانك اللهم وتحياتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم. الله أكبر. جماعة ما سيك الله أكبر. الله أكبر. Baba dini wa emambo iya wa seki aswaju baba dini eture eture matimu iya wa matimu era ku mo fa na bibe wa alifani ni egbadu matiki abe egbadu re ba odumo yi dada allah ilu le be fa alqurani tonju alqurani lo era mi lo kosi eba ni ka yi to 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 yi ba pe fe fu qurani ipe alqurani gbo ni mo su lowo yi e ka ki ri o tu e ke fa ni ya wa seriki adini da mo ti pe awon ale ke ah won adi de ya wa seriki adini ni ma bo baba adini e lo la yi fe fa ko ah e ah alqurani ay ya wa rumullah Azmani to be o ti be lo. Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Baba mi ri da gba, Annabi a tun ni kan wa sahabe kan Qur'ani fo. Yo ma gbo yo ma so fu. Emi o ni o gbe fu ko ya ko so ko su ko wo gbo wa. Ah. Ma so fi Allahu Akbar. Allahu Akbar. Baba ti ni Azmani. Ba wa ti kan Qur'ani ga ku. Ko sa nu awon ko tun ra awon ti wa ju si. Awon fi 20,000 be. Thank you.
Aha, finally,
Baba
Amen.
Vale.
pé masha allah ta ba so lo baba dini ani la wa ni la ko we ta ere mu ana so lo baba dini bayi baba dini e ba mi ti aga ko me e ba gaga ko wa ta ba dini wa to wa ni e ti wa lo dini won pe ju ra pa ni si be ko da na e mo la wa ni Baba, did
Oh, yeah.
awon do ku bayi ta boya kan ma e joko o kan yi bayi bo ba wa sam eh en lo de pa le mo bo bo ni da ba ba lo ko mi ta ma Allahu akbar o ya ko pe lo de ka wi ko ni oye o bi ele bayi o ku 15000 owo bo ni o ku 15000 oya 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 mama be gba bo ni owo bo ni o ku 15000 owo bo ni na 15000 oya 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 ama wa yi owo 15000 owo bo to gba re 1000 iya wa 1000 ori ele bayi 775 Allahu akbar 28 bo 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 b
baba wa tun wa bi ahaja wa fa ti e ma bo baba ka ko baba ti wa bi won ni baba ka ko baba e ma bo baba wa ka ko e ma bo Thank you.
Mrs. Sakapo, I just want to say that we really appreciate what God has been doing in their lives, and we thank God for today. They are very good children to us. They are wonderful children. They are doing very well, and the Lord has given them this chieftaincy, and I pray that they will use it for long, long, long time and prosperity for them, and they will not regret of having this chieftaincy. I pray that they will live more than us in the mighty name of Jesus. Gbemi Akapo, father to Oluwakemi, and the husband, both of whom are being honored with Islamic titles today. We thank God for what he is doing in their life. They are doing very well, and we are proud of them as parents. We wish them the very best in their service to God and humanity. Once again, congratulations. We also congratulate our mother, Elijah Risikat Abeke, who is being titled with Ashwaju Adin today. May God keep her, and we wish her long life, good health, and the perfect peace of God. Thank you. Elijah Risikat Abeke Ojeladi. Mo nje oye Ashwaju Adin. Ashwaju Adin ni Ruralai Aruke Usola Central Mosque. Inu mi dun, ayo mi kun leni, ayo na ko ba mi dale. Gbogbo awon omo ton soju fun mi leni ki ma wa kankan tinu. Gbogbo awon omo na kan toju mi dojo ale kemi na jere won. Inu mi dun ayo mi kun eni lojo ayo mi tori mo nje oye Ashwaju Adin mo de tun se ojo ibi mi leni. I'm so happy. Mrs. Chief Oluwakemi Akapo Ojeladi Seriki Adin Abe Arikewuyo Central Mosque Nishagam amọ mi ni wi pe in ki un to ba ti jọ pẹlu oye nile Oluwa o ye keyan gba nitori wi pe Olorun lo seda wa Olorun lo da wa sile aye gbogbo ta de ni nile aye un ta da eyi ta ma da Oluwa lo se nitori na o ye keyan fi gbogbo ara emi gbogbo teyan ba ni keyan fi sin Olorun obe eyan nitori na le mi se gboye yi o nitori pe ise Oluwa ni inu mi dun looto oko mi ni muslimi christiani ni mi sugbon nigba ti mo ri bo se nse iwa e gbogbo family e se gba mi lokan emi na wa ni oke o ma da kin dara po mo won lagba mo le ti dara po mo won mi o regret ti dunu tayo tayo gbogbo fi n ba mi se lemi na fi n ba won lo so ere wa n die en ti o ba ti di muslimu o ko wa join ni wa adura re pete ti mo ba ni kin bere lati wakati titi dale mi o ni sadura itan to pe kini oko alalubarika ni abi dunu oko ni oko to mo eto yawo to nse koja fun mi bo se ye ti e pe tin ba ji laaro bayi idun lo ma fi pade mi ba ma su lale na idun lo ma fi pade mi ah oko abi dunu ni olumide tin ba tun ma tun le aye mi wa iwo ni mo tun fe yan loko tin ba tun wa tun wa pada wa ki wo na yan mi laya ka ma ba ile aye wa lo bayi pelu idunu ayo ifokobale alafia mo to we gbogbo en ti o bayi ti ni o mo fi toro fun yin gbogbo yin layo te fi debi layo na le ma pada gbogbo ere te yan ri ninu Quran gbogbo e lo ma je titi ati tiwa na te wa ba se ajo ayo eni safe journey to all of you that came from far and wide eyi to de pe sagam bi na le ti wa layo layo atalafia le ma fi dele adura mi fi gbogbo yin niyan e seun e ku dide. Thank you for always being there for us. Eni ton joye eni Risikat omo Salau Gbamuse.
Olumide Ojeladi lawon eni to njoye leni Olumide Ojeladi Oluwa Kemi Ojeladi awon eni to njoye leni ni oye won yen oye amori won a serere won fi salubarika won a jere omo won a nisi won a de ma ri se won a kore bo ile yinbo yen ile yinbo ti won wa yen won a kore bo gbogbo ile wa ona wa lo ma da o eni saudi arege ti mo nsoro mi o ni mi ni tete din laarin yin o amo gbogbo omode to wa leerin wa lo ma gbeyin wa o Ala la la wala ku wata ila bi la ali asu bi omo ojo mejo gbogbo te yan ma to le bi san aro ore ti obi ba se lo ye ke yan se ko to ku laye ta ba fi eleyi we ijo ti iya n ko yin jade lomo ojo mejo na bi o to e ku yanju o te yan ko wo se laye ta wa yi po ara won yan ti olowo ofife si lara won ma be lowo nte inokuna yi po eleyi ti po ju e da ku ewo lo to ninu te yan se wo bi eni Aba lati ruho ko wa hanani ni ala wa hani o ke se pe ina e so ni lara bi beji wa bi so alu bi abe ona ni ke ni ya bebe bi e ina wa yo mo re e wa se san re awon adani lona daju duro ti won ki je ke eyan o rere lodo olohun lori obi olohun eyan ti o na won o ni yawo Anishkuru li wa li wa li de ka ila ya mo se Kon ni ninu awon okunrin lo ti sori ibu latara ayawo nipa se iya e Eyi lo ya yawo na wa lo ya atoko ati yawo ati ya e wa na gbogbo nte ni erebe lo fodo o Ọlọrun tó ní òní fi ilẹ̀ o. Amina. Ọlọrun tó ní òní fi ilẹ̀ o. Amina. Ọlọrun tó ní òní fi ilẹ̀ o. Amina. Ọ̀gá nínú àdánwò tí wọ́n bá bi àmàláyé òní kẹyọkan tó ń wò tó tó olú ọmọ ó kú wọn lójú. Ọ̀gbọ́. Bàbá àdínì yóò ní kú wọn yí lójú. Amina. Gbogbo ń tẹ́ bí ẹni fojú sunkún wọn. Amina. Ayé òní kìí pẹ̀lẹ́. Amina. Oorun ńlá ni kíru ọmọ tó bá lálàá tó báyìí kó kú lójú òbí ẹ̀ pẹ̀lú òògùn ọlọ́run ọlọ́run láwọn abiyamọ. Amina. Bàbá wa ṣe àwùlà àti ẹgbẹ́ àwùlà ẹ ní tú o. Amina. Ọlọ́run á jẹ ìṣòpọ̀lọpọ̀ láyé o. Amina. Sùhá lọ́rọ̀ pìkà. Rọ́bì lórí sọ́jà ń kọ́ ẹ̀sùn fún Mùsàlá Àbùnì Àlẹ́ Mùsàlí. Wàlhámdùlá Rọ́bì Àlẹ́ mi. Sátífíkẹ́tì lọ́kọ̀ báyìí. Bàbá Mufasẹ̀, kí wọ́n bá fún wọn ní sátífíkẹ́tì. Bàbá Fáyẹmí, kí wọ́n bá fún wọn ní sátífíkẹ́tì. Bàbá Alikọ́sàrí, kí wọ́n bá fún wọn ní sátífíkẹ́tì. Nítorí àsìkò, sátífíkẹ́tì bàbá Adéni. Ẹ jẹ́ kí ìyàwó aṣíwájú. Bí ọba ara lúgbọ̀n tẹ́ra ẹ̀ tẹ́ ẹ wẹ́ sọ́rí ìpèrìdì owó ẹ̀dọ́mù dáadáa.
Oya, vai. Oya, mano. Mano.
Amen.